wọ́n máa ń ṣiṣẹ́ kòkó. Ẹ sì mọ̀ wípé ẹni tó bá mọ̀ nípa òwò kòkó gbígbẹ á máa lérè lórí ju tútù lọ. Ó túmọ̀ sí wípé ẹni tó bá fẹ́ ṣòwò kòkó láṣejèrè ó gbọ́dọ̀ mọ bá a ṣe é ṣe láti tútù tá a sa àwọn ìlànà tẹ̀lé tá a ṣe láti tútù tí ó fi di gbígbẹ di àsìkò tí ọ̀dà rẹ̀ bá wà téyìn ó fi lè rí ìtà ní owó gọbọi. Ègìdè ń bá ayé ẹ̀ lọ pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀. Ó ti wá ní ìlànà tí wọ́n ti fi ń ṣe torí ọwọ́ wọn sì máa ń jí sówó nídìí ẹ̀. Ó wá ṣe bàbá àgbàlagbà kan tó jẹ́ bí aràwọ̀ olóyè ìlú. Ó wá pe gbogbo àwọn ọ̀dọ́ àtọkùnrin àtobìnrin tó ń ṣòwò kòkó lọ́dún kan. Ó ní ẹ wá ọ̀nà kan náà là á gbà á ṣe kòkó wa, ọ̀nà kan náà là á gbà á sa. Àmọ́ lásìkò táwọn òun lọ sí ìrìn àjò tó ń dé òun tún kẹ́kọ̀ọ́ kan wípé bá a bá fi àwọn nǹkan kan ra kòkó lára ká tó sa, kódà ṣe mọ̀ wípé tó bá ìlú tó bá ṣe wípé òwò kòkó ni gbogbo wọn ń ṣe, ìgbà mí àyè ò kì í sí tẹ́ ti gbé kòkó dórí sá tẹ́kàn rí wípé àwọn kan ti sá wọ́n ti lo àpáta tán tí ò ní sí àyè. Bàbá yìí wá sọ fún wọn wípé àwọn nǹkan kan wà tí wọ́n ní láti ṣe tí ó fi jẹ́ pé bí wọ́n bá ti ṣe fi kòkó tútù sílẹ̀ kódà láàrin ọjọ́ mẹ́ta bí wọn ò bá rí àyè sá kò sí tí ó ṣe kòkó wọn. Ìgbà tí kòkó àwọn tí wọ́n ti lo orí sá bá gbẹ tán wọ́n kàn sá tí wọn kò sì ní pálábá kò ní í ṣe. Bàbá yìí ṣàlàyé àsìkò tí bàbá yìí pé pàdé àwọn ẹgbẹ́ Ègìdè lọ wọ́n ní k'Ègìdè ó jáwọn olè Ègìdè ní kíni tá a lè débẹ̀ kí wọ́n sọ pé báwọn bí wọ́n bá ti sọ̀rọ̀ tán wọ́n ò ní àsanwó ni òun ò lọ. Àti wípé kí wọ́n fẹ́ kọ́ wa kí wọ́n fẹ́ kọ́ wa tí bàbá mi ló fi iṣẹ́ ilé mi lọ́wọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá sọ kinní kan fún mi pé ayé ti yí padà sí bó ṣe wà nígbà táwọn bàbá wa ń ṣe. Ẹgbẹ́ agbọ́n tí wọ́n sọ bí wọ́n bá sì sọ tá a fẹ́ àwa la mọ̀ nínú wa pé a fẹ́ a sì ní tẹ̀lé. Gbogbo bí wọ́n ṣe ń sọ tó bígbà téèyàn bá ń da mí inú apẹ̀rẹ̀ ní lọ́dún Ègìdè kò gbọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣá lọ wọ́n gbọ́ ọ̀rọ̀ olóyè yìí. Àwọn tó wù láti múlò àwọn tí ò ní múlò oníkálukú ṣàpẹ̀yìn dà. Àmọ́ àwọn ọ̀rẹ́ Ègìdè wọ́n múlò wọ́n sì ṣe. Nígbà tó wá di ẹ̀yìn ọdún kan àwọn kòkó Ègìdè nínú apẹ̀rẹ̀ mẹ́rin tó dì pamọ́ agbára káká ló fi rí méjì tà. Àwọn kìíní ó wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé ayé ti mú ayé ti bá wọn ti kọjú bọ tóun ṣe wọ́n ti ṣe kìíní ó ṣàbẹ̀rẹ̀ sí ní pariwo pé iṣẹ́ ayé ni lọ́dún kìíní, iṣẹ́ ayé ni lọ́dún kejì, iṣẹ́ ayé ni lọ́dún kẹta. Nígbà wá ń di bí ọdún karùn-ún ìyá rẹ̀ wá ní kí á lọ fọkàn kejì o kí á gboko aláwo lọ kábí fá tá a láṣẹ bóyá ẹni tí ó gbẹbọ ni àbẹ́ni tí ó gbé tutù. Bí ó bá sì gbẹbọ tí ó gbé tutù bóyá ẹni tá a lọ jáwé oríjì fún pé kó dá oríjì ọ ni. Wọ́n bá dífá orí sì bá wọn ṣe ilé babaláwo òótọ́ ni wọ́n ò lọ ọ̀dọ̀ àwọn tí fọ̀pẹ̀lẹ́ jẹun. Babaláwo wà sọ fẹ́ni kankan ò sí ń di ọ̀rọ̀ rẹ̀. Ó dàbí pé ọwọ́ òwò tí ń ṣe òun padà ni òun ò wá mọ̀ nípa àwọn nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n á ní ọwọ́ padà bíi báwo ibi tó ó ṣe ń sọ ó ní kíní ọ̀hún òye òun. Babaláwo ní kó lọ ronú sí i. Ó ṣàwà ń ká gíọ́gíọ́ ó wá tún sọ fún ìyá ẹ̀ pé àmọ́ bí bọ́jà tó bí bóun ṣe ń pàdánù yìí àwọn ọ̀rẹ́ òun kódà lágbájá ti ralẹ̀ kódà tàmẹ̀dù ti ra igbá ó ti ẹyẹ tó roko sí nínú wọn ẹni tí ó ralẹ̀ kí ló dé tó ṣe jẹ́ pé òun nìkan ni kòkó òun wá rà kàkà kó gbẹ rírà ló ń rà. Wọ́n wá bí ọ̀rẹ́ rẹ̀ pé báwo náà ṣe wọ́n ṣàlàyé pé kò sí nǹkan kan táwọn ṣe ọgbọ́n tí bàbá olóyè káwọn làwọn dà. Àwọn sì rí pọ́ dàbí pé ọgbọ́n òun bá afẹ́fẹ́ àsìkò yìí mu. Ṣé ẹ mọ̀ pé afẹ́fẹ́ ti yí padà gbogbo nǹkan ti yí padà. Béèyàn bá sì ń ṣe iṣẹ́ èèyàn gbọ́dọ̀ máa kọ́ ọgbọ́n sí nípa iṣẹ́ téèyàn ń ṣe olè yóò fi bá gbà mu. Wọ́n ní ìyá rẹ̀ wá ní ṣòro rántí pé mo sì sọ fún ọ lọ́jọ́ sí àmọ́kàn táwọn gan ti kú òun bẹ́ẹ̀ ni. Àwọn àgbà máa ń sọ wípé ọgbọ́n tá a kọ́ ẹ̀kọ́ kún onímúni gbọ́n sí i. Èyí ò ní wípé
àníkún ọgbọ́n ní jọgbọ́n ẹni okun. bó o bá ti gbọ́n tọ́gbọ́n ẹ bá kún lọ́dún yìí tí o gbìyànjú láti tún ní ọgbọ́n míì kún ọbí gbèdéke ibi tó wà lọ́dún náà ni ó wà lọ́dún tí ń bọ̀. ọdún tí ń bọ̀ tọ́gbọ́n tiẹ̀ sì wà lójú kan, àwọn kan wà tí wọ́n tún ti sáré tí wọ́n ti ṣiṣẹ́ títí wọ́n ti já tiẹ̀ lẹ̀. nítorí náà àníkún ọgbọ́n onímọ̀lọ́gbọ́n wà nípò ọgbọ́n láéláé. àmọ́ bó o bá ti gbọ́n tó o ti sọ pé ọgbọ́n tó o wá gbọ́gbọ́n kún òmùgọ̀ ló ń tì ó ṣe àwọn àgbàgán máa sọ wípé ọgbọ́n ọdún ní òmùgọ̀ ẹ̀mí. àwọn míì ga máa pè ní wéèrè ẹ̀mí torí tó o ṣe tó o fi láyọ̀ lọ́dún yìí. bó o bá gbìyànjú ẹ̀ èyí ó fẹ́ dàbí wèrè lọ́dún àwọn tí wọ́n ti lọ́gbọ́n kún ni. torí náà àní wà lójú kan o, ẹjá wa náà ò gbìyànjú ká máa wá ọgbọ́n kún ọgbọ́n lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu ẹ̀kọ́ wa, níbi okòwò wa, ká má bàa wà lójú kan. tó wọ́pọ̀ tí iṣẹ́ oníṣòwò ní ìṣeṣẹ́ ayé iṣẹ́ àìwá ọgbọ́n kún ọgbọ́n ni. ibi tí tí mo ṣẹnu ní dédé síbí lábala ìtọ́dọ̀wé fún tòníwé ìpàdé wa tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè lórí ètò wa ètò yín ẹwà Yorùbá náà ní pẹ̀lú Adéọlá mi àyà Ọlátúnjí. ọyá ìyá pupa ẹgbà kìíní ọ̀lẹ́ Olúwàbùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. mi ò fi yín sínú ìbànújẹ́, mi ò ní bá yín nínú ìbànújẹ́ lọ́jọ́ mẹ́jọ. àgbẹ̀ mi tún ti ṣe tán padà relé ìdáwó ẹ̀ náà nù. alùkò mi tún ti gbẹ̀yẹ́ ìṣẹ̀ṣẹ̀ ń padà relé ìkóso. lékèrèké mi tún ti ṣe tán, mo tún lọ kùn yẹ́ tuntun. ẹ̀yin á mọ̀ sọ pé mi ò ní bá wọn lọ rẹ́gá tó lọ tí ò dé sálẹ̀ omi. Olúwàbùkọ́lá mi ò ní lọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sálẹ̀ odò. èmi ni màá máa wá ẹ̀yin náà ni màá máa bá lábala ìtọ́dọ̀wé láṣẹ Elédùmarè. ire o.